ẹ ló Àkànmú èmi náà ni ìyá ìjẹun bá ń sọ fún kejì rẹ ẹ mọ̀ bọ̀ wá sọ́dọ̀ mi ní ìsìn alóore tá à ń retí Ọlọ́run ti ṣe wo ẹnu ìjẹta náà ni wọ́n parí ẹ̀ mọ̀ bọ̀ bá wọn mọ̀ èlò bí iṣẹ́ o kọ́ mọ̀ bọ̀ bá wọn mọ̀ bọ̀. Mọ́tò yẹn nìyẹn. Inú. Òwe mọ́tò yẹn àwọn ìwọ tó ní. Sórí ọkọ̀ mò ń bá yín sọ. Ẹ mọ̀ bòjé, ẹ mọ̀. Orí ọkọ̀ tó kọ́. Ẹ mọ̀ olówó wà ní. Oore ńlá kàǹkà. Ìyá Àjù. Ọmọ ẹgbẹ́ ló máa ń jẹ́ fún wa. Ìyá Àjù. Oye wo pàtó náà wàá ṣe fún yín gan báyìí. Ilé nù. Ilé ìwò nìyẹn. Ojú ń dùn ẹ̀yin méjèèjì. Ẹ pẹ́ rí ilé gàgàrà tí ń bẹ lọ́ọ̀kan. Ìyá Àjù. Ilé adìẹ. Àti pé ní síbà ní ìyáálé tí ń jà àwọn adìẹ mi tó jẹ́ pé inú pálí mò ń kó wọn sí. Lọ́n tí wá jàjà ṣe lé fún wọn ẹ wá ń pàtẹ́wọ́ pàápàá ní iye adìẹ sí òótọ́ torí ẹ ká lọ jàre kẹjá lọ sí. Ẹ fi ẹlẹ́jàre tó o ilé adìẹ lẹ fún wa waste time wa ń bí àná. tí ẹ ti wá fi ṣe látàárọ̀. Torí Ọlọ́run.